pẹ́ fún màlúù ìgbàlẹ̀ àwọn sọ́dọ̀ kàyéfì iṣẹ́ ló pọ̀ ṣe rẹ̀ tí mo wà kò má lùbẹ̀ ká ṣe mo rí tó máa sọ fún máa kọ́ ẹ̀kọ́ olórí tó ti máa kọ́ fún ṣì. tó olóhùn rẹ̀ dàbí Tàyìndé sóun lélẹ́yìí ó ti sọ̀rọ̀ rẹ̀ rí ó ti sọ rí. àwọn ní ìṣòro kò tó wá sọ fún mi èmi lè wá sọ pé mo ní bàbá kan ní gbẹ̀jọ́ bébí náà ṣe ní gbòòrò pé mo lẹ́ni tó ń ṣe fún mi ṣe wá rí ọmọ dáadáa ni o torí pé mo tó bá gbà. má sọ̀rọ̀ jù sọ dídé nù múra rẹ̀ gan ní ká ti fi hàn pé ó ti fi hàn pé ọmọ tó dáa ni ìwọ náà mọ̀ mí ọmọ mi èmi lúkúlúkú ojú ọlọ ìgbà ọmọ pé bí ọba kù dé gangan bẹ̀rẹ̀ ogun tèmi ti bẹ̀rẹ̀ ọbẹ̀ kì í ti sẹ́fún kó kìkì tiẹ̀ náà kàn kí wọ́n mọ̀ ní tilẹ̀ tó kó. nínú Nàìjíríà dá búrọ̀dù kó kìsà yẹn búrọ̀dù. nǹkan tó ké irú oníwọ gan ló ń kọ pàtó. bàbá á dáa fún yín bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí onífújì ni o ṣùgbọ́n àwọn Pasuma Màláíkà Òṣùpá wọn fún mi láyè orí dẹ̀ wà lẹ́bi bí iyẹ̀pẹ̀ ni o bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí o. wọ́n sọ̀rọ̀ àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin náà wọ́n ní láti gbà tán ti dókè wọ́n kàn gbégi dẹnu ọ̀nà ni àbẹ́mi ọ̀wà gbégi kúrò lọ́nà sọ ti gbọ́ àwa náà la ṣiṣẹ́ fún wọn tí wọ́n fi débi tí wọ́n déhùn sọ ti gbọ́ èmi kúlùkùlù sẹ́ òjò ti bá lu ẹsẹ̀ wọ̀wọ̀ táwọn àbàsọ̀rọ̀ àti ìdíwọlé bálá àwọn àbàsọ̀rọ̀ àti ìdíbẹ̀ kò gidi ewúrẹ́ ò ṣe é wì láàyè ọmọ ẹranko mi ọ̀dà náà rú wúrí lọ́ọ̀rẹ́ bá ìyá tó bí Barrister òdèrè sọ pé omi tí wọ́n fi wẹ Barrister jọ́kì ní àná kí wọ́n bu díẹ̀ fún ọ kọ́ wá lọ síbi tí Wasiu Ayinde bá ń gbé sọ gbọ́dọ̀ mi sọ pé ibi tí wọ́n rí bí Wasiu Ayinde mọ́ yẹpẹ́ bẹ lọ́ọ̀rẹ́ bù wá tó o bá ti mú omi tó fi wẹ Barrister gbá kéke tó bu díẹ̀ débi tó o sì bu yẹpẹ́ bí tí wọ́n rí bí Wasiu Ayinde tí wọ́n rí mọ́ tó bu yẹpẹ́ rẹ̀ débi lájẹpẹ́. ayé mi tèmi bá mi. sọ ma lè Paso ìwọ́sà ti gbìyànjú kó orí bọ́ kéyìn ọ̀kan rẹ̀ kó fi sí gbàgbàgbàgbàgbàgbà ó ní kíní kò kìkì ni níbo l'Òṣùpá ń gbé. mo mọ bí l'Òṣùpá ń gbé. ọmọdé Òṣùpá. bẹ́ẹ̀ ni. sórí tó ṣe ni pé ìkòkò tó fi ń ṣe àgbọ̀sẹ́lẹ̀ mi ìkòkò wọlọ́ọ̀rẹ́ ewu níbi tó bá rí mọ́ wọlọ́ọ̀rẹ́ gbé wá Màláíkà ńkọ́. àjà ló ń gbé mo mọ bẹ́ẹ̀. àjà ni. bẹ́ẹ̀ ni. ìyá rẹ̀ sì bẹ láyé. bẹ́ẹ̀ni. àpò bá ti lè bẹ Màláíkà tó bá ti lè na àlájà lẹ́ẹ̀mẹ́ta tó gbá àlájà létí lẹ́ẹ̀mẹ́ta níṣojú rẹ̀ yé jẹgbẹjẹgbẹjẹgbẹ ọmọ yìí ti jẹ èèyàn. bàbá ojú láti ṣe Ìsákì. kò lè ṣe ọdẹ mi ò lè ṣe kò mọ yan. bàbá nǹkan tẹ́ sọ yìí èmi ò rò pé gbogbo tẹ́ sọ yìí nǹkan tó lè ṣe wà nù ẹ̀. kí ló dé ṣe bẹ́ẹ̀ nìkan náà wẹ̀ bàrí. ẹ dákun ṣé àwọn Pasuma tẹ́ ń sọ yìí ṣé nǹkan tó ń ṣe táwọn fi lókìkí ni. èyí tí mo ṣe fún wọn lágbára odidi oṣù mẹ́sàn-án ni Paso fi súnmọ́ kó sí ebi tí mo sọ̀gùn fún lélẹ́yìn láì jẹ́ láì mú. ẹwọ ẹnu bàbá ilé ìdùn èmi ò rò pé bàbá ilé ìmọ̀ nǹkan kan. bàbá kò lè ṣe bàbá. kí lọ́kàn eyín ọ̀kan. eyín ọ̀kan Paso ebi yóò ṣe Paso ọ̀sán. ọ̀gbẹ́ni wo kò lè wọ́ọ̀kì o kò lè. eyín ọ̀kan bá ti kán Paso ó sì lè yé mẹ́ka yóò fi pààrọ̀ rẹ̀ sígbè yìí lọ́mọ tó eléyìí ọ̀fẹ́ lókìkí. bàbá mi gbọ́ wọ́n lè kásìn. ìwọ gan ọ̀rọ̀ àgbẹ̀ wọ́n sún kòmọ̀ rẹ síwájú. tẹ́lẹ̀ wọ wèrè. àwọn olórí burúkú ọmọ tó bá gbọ́n mú gaari yóò lò kí iṣẹ́ ọjọ́ kan lẹ pé ọ̀rẹ́ mi sọ èmi náà fẹ́ sọ bí wọ́n bá sọ̀rọ̀ ìgbẹ́ jáde ní rẹ̀. Yọ̀túndé Edson.